Iwa pe kin completed irebade. Abogo oni sai shot ojo ju. Ekeji o tun pretty gidi gan. Eleke ta le bo solo okupa. Ekerin oko guide si waju. Apoti to nbe lowo ele o. Laide wa lai mo le tori re ta le odo owa. Ebada beru re de le odo. Emi ati magaji wa odo tarawa. Eri yo toro ki wa mo oge mani mbo. Era mo sin adani kan je ni. Oni ta bo mo ti o fa yin tin sa po. Gbogbo tawon were kan ga dere si. Elogologun Olorun o se fun oko ko laide si mejeji si waju ni baba iferu re ni yawo sile baba bimo omo mi o ni mu fudu jo bi won eya ko le qualify la ri egbe awa bo se ni ri bai la ri to ba sa ko ji mo ni daga to tun senior mb omo dire to wo sankara ye Eleyi poja ru sai si bi. Dade, oni sofo.